night don't fall, I still dey think of you. All the roads where I walk out just to reach your truth. Them say love no easy, say make I let you go. But my spirit they shout, say no, no, no. Every sky tells story of your name. Every prize still call you the same. If loving you not sin, I go confess. Cause my heart no fit pretend again. I go claim love. I know they hide to the pain. I go there by your side. Through the fire, through the rain. Now your love, they kill my chain. Moonlight, they shine, but you know light my way. Your shadow, they linger right the break of day. Them feet talk, them feet laugh, say I they lose my mind. But now your voice, I they search to find. Every dream still whisper your face. Every tear they fall for your grace. Ade. Mo dé nu pọ́sì ń sìn, mo rí pé wá scattered. Mo rí pé tí mo wó ń bibẹ̀. Bá mi kówó mi mo fẹ́ lù. Má bínú. Ó wà ní kitchen gbà tí mo wọlé tí mo dé wọnú pọ́sì tí mo kù. Ọmọ tó ṣẹlẹ̀. Mo ń jáde lọ ń sìn. Tí má ti dé, má worry, máa fún ẹ padà. So get, má worry, máa fún ẹ padà. Rárá. Mo fẹ́ lówó mi ni. Last time náà bóyá mú 20k nìyẹn. Bá mi kówó mi ò tí ì ná ń sìn. Babe, why are you doing like this? Mo èmi tí mo sọ pé tí má ti lọ tí mo dé máa fún ẹ. Okay, ó yá ọmọ tó ṣẹlẹ̀ sí. Àti ti last week, àti tẹ̀lé tí mo kó. Má worry, máa fún ẹ lẹ́rìí tí padà tí má ti dé rànlẹ́. Rárá mi ò gbà. Bá mi kó ilé ò tí ì ná. Mo fẹ́ lówó mi ni. Why are you doing like this na? Ìtàlá wà náà. Ṣé ìwọ ò rí pé tàlá wà? Ìwọ náà tó wá wò sìn, wò yá yìí. Òun náà ti ń wò wá ń sọ dẹrùn pa mẹ́bọ àdúgbò ni. Ìwọ ló fà á, jẹ́jẹ́ mi mo kówó mi síbi tó wà. Má bínú, má ti dé máa fún ẹ. Mo gbà má kówó mi. Bá mi kówó mi, mo fẹ́ lówó mi ni. Ìwọ náà wò ó sí báyìí, orí èèyàn ló ti ń kọjá tó ń rí tó ń gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Má bínú. Nà mí tó máa nà mí gbà ẹ́. Nà mí. Adé! O dey máa ṣe dèyàn all the time. Ìdí nìyẹn tí mi ò fẹ́ fún ọkùnrin láyè nínú láìfù mi nítorí àwọn ọkùnrin ìta ìsìn àfi sùúrù lọ́rọ̀ wọn. Well, mo understand point ẹ, mo understand bí ṣe fi, but mo fẹ́ kó mọ̀ wípé tábà ní ká wo dídùn ẹ̀fọ́, tábà fi rọra, a máa rọra kan igun. Tábà dẹ̀ ní ká dijú, kẹ́ni gbogbo fi kọjá, tẹ́ni rírí máa fi kọjá, àní mọ̀. Tábà dẹ̀ ní pé bíjù ṣe gùn, àṣìfẹ́ dáná ẹ̀, a máa dáná sólé. Wọ́n á fẹ́ kó mọ̀ kankan ìdí pé lóòótọ́ ọkùnrin kan ló máa ń mú ẹ kó ìrora àdúgbò ọkùnrin, ọkùnrin kan náà ló tún máa ń mú ẹ fẹ́ràn àdúgbò ọkùnrin. Ó yàtọ̀ sí gbogbo ọkùnrin tó ti ń pàdé ní different guy. I really should like Your space, my heart. Mo gbà ládùúrà pé kẹ́ má dàbí àwọn kan tí mo ti pàdé rí. Barman, ẹ jọ̀ọ́ bá mi ṣí drink.
night don't fall, I still dey think of you. All the roads we take are just to reach your truth. Hello? Hello, báwo ni ọ̀rẹ́ mi kújọ́ mẹ́ta? Kí ló ṣẹlẹ̀? Olúwa ṣeun, kí ló bí? Ọkùnrin, mo dúpẹ́, Olúwa ṣeun o. Ṣáànù ni àbẹ́ni. Olúwa ṣeun, ẹ́. Olúwa ṣeun, mo dúpẹ́. Ṣé kò sí? Ṣé gbádùn? Mo bá yín yayọ̀ ni. Mo pè é síbí ni, kí ló ṣẹlẹ̀, kí lẹ fẹ́? Fẹ́ ara kan ni. Mi ìtajà, ẹwọ̀ ẹni, mi ò ta mo bí mo mi ìtajà lé ìlú. Èyí lọ́jà kẹ̀, ẹ mọ́ lọ. Olúwa ṣeun, mo dúpẹ́. Olúwa ṣeun. Every proud still call you the same. If loving you not sin, I go confess. Cause my heart no fit pretend again. I go claim love. I know they hide through the pain. Ọ̀rọ̀ ló yóò rẹ̀ yé mi mọ́ o because bí tó jẹ́ ń lọ yìí kò ti sún pátápátá ìwọ la tún sọ dúró báyìí. Ìwọ tó rẹ̀ lù yé ló ń sọ̀rọ̀ báyìí. Láwa ìbùsùn akọ̀tí ẹ̀ ń wúwo ni kò yé wa. Àwọn bọ́ìsì yẹn kó tó tún sọ dúró sí wọn ní spọ́ọ̀tì ni o. 2 word péré ni. Tó bá fowó ilé ẹ̀ ta tó bá jẹ kò di landlord. Tó bá dẹ̀ jẹ kò dá láìnílé lórí nìyẹn. But 2 word tó ń sọ yìí ṣé wípé máa yú wa ń bẹ̀ ṣá. Áyù tó sọ yẹn ó dípẹ́ lórí ẹni tó bá fún géèmù yẹn o. Á tẹ̀lé ẹni tó láìkì máa yù ó máa risk máa yù fún ọ. Ó léwu fún ẹ̀mí ẹ̀ nìyẹn o. Tó bá yẹ pé máa yú wa náà ti rẹ fún mi ó bẹ́tà kò dì í mú. Má bínú pàdé mi lẹ́yìn tí ìpọ̀ ìdíje lọ pẹ́. Hello ìfẹ́ mi. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi. Lẹ́yìn ojú ẹgẹ́ mi. Onítèmi. Olómi. Ayé mi. Báwo ni ṣòro wà? Ó ní believe mi ṣe ń ronú ẹni kọ́lẹ̀ wọlé. Èmi àtọ̀rẹ́ mi ṣe ń sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ́wọ́ báyìí ní kọ́lẹ̀ wọlé. Ọ̀rẹ́ gangan là ń sọ. Mo mọ̀ pé wọ́n láyé mi ò lè go a second láì sọ̀rọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ ta mo tún fẹ́ máa sọ. You're my life. You mean the whole world to me, babe. I can't really wait to see you. Like, Saturday tó ló fẹ́ wá yẹn bí nǹkan ti gùn jù lójú mi ni. I was just like, tó bá lè bá ń kọ́ tiẹ̀ kó wá bí ọ̀la. Like, mo ò lè wait, babe. I want you beside me. I really missed you. Okay, babe. You know I love you, right? Take care. Ṣẹ́gun ṣẹ̀gẹ́ ẹkùn chicken jẹran kà sí. Mo mọ̀ ẹ́ dáadáa. Ṣé o kọ́ dúró náà? Mo yẹ nǹkan tó ń receive yìí ó dàbí ẹni pé o ti fall in love this time around. Kò dàbí àwọn àṣọmọ́ ẹ̀ tó ti gbé sẹ́yìn ó dàbí conversation tí mo gbọ́ yìí ó yàtọ̀ sí táwọn ti tẹ́lẹ̀. Kò yé ni. Já mi sí jẹ́ kí n mọ bó ṣe ń lọ. Kò yé ni. Tó bá rí ọmọ tó yẹ kó fall in love fún. Ọ̀rẹ́ mi fall in love fún. Ọmọ ilé yàtọ̀. Ẹja ìyàtọ̀ sínú gbogbo ẹja tó wà lódò. Mo ń ṣeré ọmọ ènìyàn bá ṣaṣọ mu. Ṣé kí n má tàn ẹ́? Ọmọ tí mo fẹ́ fẹ́ nìyẹn. Very soon máa pín ẹ̀sìn kó wá best mi fún wedding. Ọmọ òkú ọmọ bí a suit máa fit ẹni o. Káṣímà bọ̀wọ̀ náà ṣì ni mo mọ̀ tó máa best mi ṣàkáṣímà o.
Ṣùgbọ́n ṣé gbogbo ilé tó ń sọ yìí ṣé òun fi o ti mí mi tẹ́lẹ̀ ni àbí gbogbo súùtù fìtì mi ò fìtì kí ló mí? No, mọ̀ pé tábánikà wù náà dáadáa èní gan mo fi hàn pé bóyá òun ti bì kan bọ̀ ló fi yábí báyìí o like àwọn native yẹn ọmọ ìbílẹ̀ gangan ni. Ok, oyè mi. kò sí wàhálà ọ̀pọ̀ tó bá ní pé ká máa jọ máa jọ̀jẹ̀ ààyè ìbẹ̀yẹn kọ́ la fẹ́ lọ bọ̀ kájọ máa jọ̀jẹ̀ ó yàtọ̀ tó síra wọn jẹ́ ká yẹ kó bẹ ẹyẹ kó lànà jẹ́ ká gbà. kò sí wàhálà. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Night don't fall. Babe, you're just there. Guess what? I'm not good at it. No, at least you will try. Okay, Just tell me. It's fine. I can stress it. You know what? I'm still out of a meeting. Wow. Yes. So when are we doing? I shouldn't continue. Calm down. Mo mọ̀ pé o lè wait láti meet wọn. Èmi náà dẹ̀ lè wait láti mú ẹ lọ bá wọn because mo tiẹ̀ lè imagine kó máa lọ kó máa wá ní weekend yẹn. This is another stress fún ẹ. So mi ò lè wait láti ní ẹ permanent as ìyàwó mi. Máa wo tí ń dúdú sí i ṣe ń lọ tó ń bọ̀. Èmi gan, ó ti sún mi. Pẹ̀lẹ́. Well, I'm happy to hear this. Boy, this is Mama Pina. Have you feel as the one? Wọ́n rà mí pé mo yá mi ní mi fẹ́ wọ́n rà pé mo stress against me. No, why me feel cool stress lọ? Àjọ máa lọ get I go embrace, cause now you be my resting place. I go claim love, I know they hide through the pain. Guess what? I'm not good at guessing. So, there's some controversy. Try. Tear guess. Think for a minute. Orí mi ò gbé. Like I'm blushing. My husband to be. What's happening? They want to introduce me to our family. Especially his mother. Like I'll soon be a wife. Like you know we can't do it. You know ṣe ní dùn àwàjọ. Mo ti ń retí ọjọ́ yẹn. Mo ti pẹ́. Tó máa tiẹ̀ mú mi lọ sọ́dọ̀ àwọn family o. Ta máa introduce ara wa síra wa o. Ta máa dẹ̀ plan everything. Tí máa di ìyàwó ẹ̀ once and for all. Ẹ̀wọ̀n kan àǹtí mi. Bọ́ọ̀ ti ṣe jẹ́ báyìí. Èmi gangan ni màá ṣe group admin yẹn. Ètò tó yọ lọ. Mo ò fẹ́ táwọn ọ̀rẹ́ yín máa kóra wọn wá tó máa ṣe bí kìnnìkan. Mo ò fẹ́ o. Ṣé rí aṣọ yẹn? Èmi ni mo máa lead wọn lọ wá ṣẹlẹ̀ lọ́jà. Láti ẹ̀jẹ̀ ni tó máa ṣọ. Ẹ bọ́lẹ̀ ń bẹ ọkọ̀ èrò ní stop playing èmi títí kan Oṣòdì ìsàlẹ̀ Èkó Ìdúmọ̀tà kò síbi tí mi ò mọ̀. Ṣé ní ìdán máa lọ rìn school lélẹ̀? Wàá máa lọ from one place to another. Rárá èwo ni kí ọ̀sẹ̀ má lè jí sí ọ̀tọ̀ nìkan téèyàn ọ̀tọ̀ nìkan téèyàn gbé gbà ẹ̀wọ̀ jẹ́ kí n já ń ṣe. Every part still call you the same. If loving you not sin, I go confess. Cause my heart no fit pretend again. I go claim love, I know they hide through the pain. I go there by your side. Wọ́n ní mo kí. No wonder. So wọ́n lò jẹ́ kí Ṣẹ́gun ráyè àwọn àtọ̀rẹ́ mọ̀. Rárá sá o. Ilé ìdè kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ mojú wá bínú kí lórúkọ tiwọn. Mo kí lórúkọ yín. Arábìnrin lórúkọ. Arábìnrin tí ò rí pé mojú àti Ṣẹ́gun orúkọ yẹn ó dàgbò wà compatible díẹ̀. Kò sí nǹkan tó burú bí Arámìdé àti Àyọ̀bámi náà bá kúrò pọ̀.
Ẹgbẹ́ wọn ò lè gbé wa ẹ̀ má ṣe àà. Ṣé o mọ̀ pa ọ̀dà fẹ́ kó ṣe lórí wọlé lé? Ẹ kí ló wá burú ká bá kó gbogbo ọlẹ́bí? Àìrò máyọ̀ ká ṣe. Big sister láti mo tún lè fún wa. Bọ̀ torí pé ìwé ẹ̀kọ́ ṣe máa ń tẹ̀lé. Kò tí ì sí nǹkan tó burú nínú ẹ̀ náà. Tàbájọ ṣe kí lọ sí ìyàwó gbogbo ẹ̀ náà lọ. Láti máa bàbá lórí ti ọ̀rọ̀ ẹ̀. Ìbàdí. O ṣe fàájì yẹn, o ṣí drink ẹ̀. Great. Ìwọ gọ́mọ̀ fún ọ̀bùká tó kúrò gbọ̀ngàn òfin gbàdágbé ìṣẹ́ lọ́rùn. Àbúrò tijú. Tíjú. Ìyàwó tíjú. Báyọ̀ tijú ìyàwó. Ìwọ gọ́ tí orí ilé ìwé ṣe wà, ìwọ gọ́mọ̀ pé tá máa fi kúrò ní. Bóyá o máa lọ sílé, ọkọ̀ pé àká máa ní jẹ. Ó máa kó wá bá ẹ. Ìwọ gọ́mọ̀ bó ṣe ń lọ. Ẹ̀rọ gbọ́dọ̀ tèmi náà. Ẹ̀kọ́ sí wàhálà. Àmọ́ kí gbogbo ẹ lọ, ṣé wọ́n wá kí wa ní àbí? Ìbéèrè wo ló béèrè? Á jí wa báwo? Nígbà tí Valide sọ pé ìlú wa máa pa àwọn tó gbé mi sórí àálè ọwọ́ mi fi ṣèlà ni o. Àálè wọn ò ṣeré o, wọ́n ti dé wọn á ta tọ́ ni o, wọn wá kí wa o. Sí wàhálà. Mo bìlí pé bí ọ̀rẹ́ mi ṣe sọ ẹ náà gbogbo gẹ́lẹ́ lórí. Bẹ́ẹ̀ni. Ọ̀nà ọba ní kọlùpàdé kan sí. Àwọn iṣẹ́ rẹ̀ tó Pé ẹ wá kí wá fẹ́ ṣe tí gbogbo ẹ̀ á fi tí wá ṣe kí ló ti pè. Ẹ jẹ́ máa kárí wa lóhùn tó kò sí bá ṣe fẹ́ ṣe àjọ máa ṣe ni. Má tì mí sí, èmi àti ẹlájọ máa ṣe. sí wàhálà. Ọwọ́ iná ló kùn sí. Ìyàwó mi àjọ máa ṣe ni. Má tì mí sí pé nǹkan tí n bá fẹ́ ṣe. Sí wàhálà. Ọwọ́ iná ló kùn sí. Ó má jẹ iṣẹ́ àjẹká máa gbọ́. Sí wàhálà. Iṣẹ́ rẹ̀ ṣí kí ni kò ṣe fàájì lọ. Sáwọn pa òun bá yín mú. Them feet talk, them feet laugh. Say I didn't lose my mind, but now your voice I did search to find. Ọlọ́run àwọn ìtẹ́ náà dojú àwọn ṣe ojú òkú ní ti ṣí bàbá mi. Ìyàwó mi tó nílé tó wẹ̀ wá fi lóṣù wọn fẹ́ nǹkan kan nílé mi. Ọkùnrin àbí obìnrin àbí ó ṣe ìyàwó mi. Báwo rí o? Àbúrò bá àwọn ọmọ mi ṣùgbọ́n ṣe ìyàwó mi. Wọ́n mi ti tó àwọn ọkọ̀ tẹ́ sọ títí tí mo dé náà nìyẹn táìmù tí ń lọ. Jẹ́ ìsọ̀rọ̀ inú mi dùn ní jẹ́ ìsọ̀rọ̀. Mo ṣáà ti mú yín dùn báyìí. Ilé tiẹ̀ tá à ń lọ yẹn gbọ̀ngàn kọ́ nílé mi. Ilé wọn gbọ̀ngàn ilé tàwa yìí gbọ̀ngàn nílé mi. Irú wà lé ẹ̀sìn so kí mi má ṣe nǹkan mi mọ̀ lé. Ó dá má bínú òjòwú ọkùnrin. Ọmọ onílé pẹ̀lẹ́. Ìyàwó kan náà sì ń gbọ́. Wọ́n wù àtúmọ̀ ojú sí ẹ̀ máa wọ̀ rẹ̀. Ó dà ọkọ mi. Ó dàbọ̀. Ìwọ ṣe ọkọ tí mò ń fẹ́ ló ṣe ṣe fún mi. Ọdún ìyàwó rẹ̀ ìgbélé mi á tó yìí. Máa jó wọn máa jó gbọ́n nígbà gbọ́ àmì ládùúgbò. Wọ́n á máa ṣe kẹrẹkẹrẹ. Every dream still whisper your face. Every tear they fall for your grace. If this not madness, I go embrace. 'Cause now you be my resting place. Bùdárí kan. Ẹ káàsán. Ṣé kó wà sí báyìí tẹ wá ní? Wà ara mi dé. Ó wà gidigidi ó wà. Tó lọ́wọ́ aṣọ tó náà ṣẹlẹ̀ láàrin èmi àti àǹtí ẹ̀ ni. So tó rẹ̀ ló jẹ́ kí n pè fún òdẹ́dàpọ̀ tó bá mi pe àǹtí ẹ̀. Ohun tó ṣe fún mi yóò dáa. Mo ti pé aago ẹ̀ títí kò gbé kọ́ọ̀lù mi mọ́. Mo dẹ̀ ti rẹ̀ mọ́ wo bọ́lọ̀ aṣọ kékeré báyìí ló ṣẹlẹ̀ o. Kì í ṣe pé nǹkan tó le o àbí nǹkan tó lọ fà rárá o. Bọ̀ àti ẹ̀kan gbomi parí ó tutọ́ sókè ó tún fojú gbà á. Tó dákun ìjọba mi bẹ̀ ẹ bá mi bẹ̀ kó dẹ̀ máa wo ìwọ náà ò bá dì lọ́mọ o. Ó kàn ní bí ó ṣe sí ni ẹjọ́ nítorí Ọlọ́run nítorí ìwọ ní understanding ló yẹ kí n máa sọ bẹ́ẹ̀ ohun tó ṣẹlẹ̀ bá mi fi understanding ẹ bá àǹtí ẹ sọ. Ìtẹ̀gbédé dúró yẹn náà ó ti tó. Ẹ̀wẹ̀ yín náà fọkọ̀ kù jàre. Tóbìnrin bá ń ṣe bí obìnrin, ó yẹ kókùnrin náà ṣe bí ọkùnrin. Ẹ wo kì í ṣe lórí bọ mo ti gbà pé fọ́ọ̀tì mi kò yẹ mo ti gbà pé fọ́ọ̀tì mi. Yorùbá tún pòwe kan wọ́n ní téèyàn kan bá ń ṣe bí ewúrẹ́ èèyàn kan á dẹ̀ máa ṣe bí àgùntàn. Wò kó dẹ̀ máa wò lójọ́ kí èmi ṣe bí àgùntàn torí àǹtí ẹ̀gbọ́n ló ṣe ń tó dùn mí jọ àǹtí ẹ̀lẹ́kọ́ máa bẹ̀ mí wọ́n la torí pé ìfẹ́ tí mo ní sọ yẹ kí èmi ṣe bí àgùntàn
Ẹni sùúrù so ẹ̀gbọ́n tèmi wà léwúrẹ́. Sọ báyìí owó ló pa ìwọ náà ló fi ọ̀rọ̀ pa àjọ fi ṣe àpèjúwe ọ̀rọ̀ ni. Ó ti tó mo ti gbọ́. Kéde máa wò àǹtí mi náà láìkì ọkàn ń ṣe ṣàkàrà ni kódà gbogbo ìgbà tí bí mo ń fọṣọ lọ́wọ́ bí mo lọ sọ fún wọn pé àpé bọ̀dà lẹ́kọ̀ọ́ ni pé kí n wá sí ìta àwọn lọ́ní pé àwọn gbọ́dọ̀ ní pé. Ó ní kí n wọlé àbí. Sọ́yà ni. Lónìí máa bọ̀ nílé ni. Mo ṣàlàyé ọ̀rọ̀ fún yín kọ́ ni mo ní bí mo sọ fún wọn pé ẹ̀yin lè ń pè mí ọ ní pé àkíntètè wá bá yín pé kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ara tá à ń sọ nù ara tá à ń sọ ìwọ understanding tiẹ̀ pọ̀ tó bá ti délé mo bá mi sọ understanding tiẹ̀ náà pọ̀ kò yẹ. Bó bá ṣe jẹ́. Ok ọ̀dà mo ṣe bá kàtì ẹ̀ náà ló ṣe lọ. Nǹkan tí mo fẹ́ gbọ́ náà. Kò sí wàhálà. Ẹ ṣe ó dàbọ̀. Nígbà tí bí o ṣe ẹni lórí òní fìlà o àbúrò rí eléyìí ló lọ́dà standing yìí láì bí wúrẹ́ ilé gan nìyẹn gan fẹ́ gan ṣé èèyàn máa ní problem. Ó dàbọ̀ o. Lẹ́kùn àìtí mo bá pàdé ẹ̀ lọ́nà ló bá ní pé kinní kan mò ń pẹ̀gbọ́n tèmi kò gbé kọ́ọ̀lù ǹjẹ́ ọkọ̀ gbé kí ló ń ṣe eléyìí ní kẹrin ó dáa kó má dàbẹ̀ ni pé àwa náà kì í ṣe kinní tí bá ti délé o màá bá wọn sọ nǹkan tó bá dẹ̀ sọ á ṣe kinní ẹ̀yin náà kí ló dé tẹ̀ fi gbé kọ́ọ̀lù ẹ̀ kí ló ṣẹlẹ̀. Kí ni o fẹ́ gbé kọ́ọ̀lù ẹ̀ fún? Ó ti di bẹ́ẹ̀ èmi ò mọ ẹ̀yin náà kí má dàbẹ̀ ni pé èèyàn ń bọ́ ẹ̀gbọ́n èèyàn náà ni ẹ̀yin náà ọ̀bẹ fáìn tó báyìí ọmọ ọrọ̀ dẹ́dẹ́ ó fáìn báyìí ẹ wá gbéra yín lọ fún mo ò láìkì bọ̀bọ̀ yẹn láti ibi sí ibà mo ò láìkì rárá ó kọ̀ rí dọ̀ràn òṣì bí okùn ṣòkòtò ó wá kó gẹ̀jọ́ ó wá dà ẹ mọ hep bó ṣe rí nìyẹn ṣe bọ́ mọ rèé bọ̀dá Ṣẹ́gun stop playing mo gbé fún bọ̀dá yẹn ó dúdú ọ̀gá ọ̀sìn bọ̀lẹ̀ tall dark skin guy ó tún wá ṣe kí ni ó tún wá carry wọ́n tẹ ó wọ́n spend kí lóun bá mi sọ yìí wà ló ń tẹ̀lé àwọn riffraff ẹgbẹ́ títí kọ́tọ́kọ́ kó gé ìrìn jọ abeg mo ṣàlọ́ pé tí bá ti délé pé màá sọ fún yín pé ìkọ́ tẹ́ bá dẹ̀ sọ wàhálà àti ẹ̀yìn èèyàn lè kàn mí. Well, I don't need to pick his call anymore. Well ṣá kẹ̀dẹ̀ máa wò náà wò bọ̀bọ̀ yẹn fẹ́ sọ wọn ọmọ gọ́ọ̀lù àti lè gbowó ọwọ́ ẹ̀ náà àlẹ́ chop and carry clear wò. Aramide, like I don't understand. No, you're not smarter than me. Why not? Professor Owomogo. Hey now, why dem gbà lọ́wọ́ ẹ̀ wetin dey there? I don't think I need it. Kí ló ń ṣe yín tẹ́ ló ń gbẹ́ǹzò mẹ́? Bó ṣe wà yín ó sì máa tẹ̀ 10k fún mi léni. Wọ́n ní mò ń sọ fún yín. Mi ò fẹ́ owó ẹ̀ o. No, mi ò ní card. In fact, mi ní data ogun. But wọ́n lè ṣe fún mi. Kí lẹ sọ? Ọlọ́run mi ní card mi ní data. Ṣèbẹ́ sọ pé ẹ̀ ní ìdè ẹ̀ ni. Ẹ máa dìbọ̀. Broke and proud. Ṣèbẹ́ sọ pé ẹ̀ ní ìdè ẹ̀ ni. Ìyẹn ti lọ nìyẹn. Aramide. Aramide. Ọmọ lómi ló máa ṣèjà jiná màá nírọ́ ni o. Kí ló máa ṣe jìnnà tẹ́lẹ̀? Omi náà ni. À ń pọ̀rọ̀ yìí lówè. Òun la ronú. Kò sáró ń bẹ̀ jọ. Sáró kankan lọ. Sáró mẹ́. Ọ̀rẹ́ wọn lẹ́gbọ̀n ẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó. Wọ́n fẹ́ ṣe wedding. Ṣé nǹkan tẹ́ ṣe pè mí wá síbí báyìí lílé? Ó yá ẹ ní sùúrù. Ṣé kí n gbé yín débẹ̀? Gbé mi débẹ̀. Ṣé kí n gbé yín débẹ̀? Gbé mi débẹ̀. Ṣé kí n já yín tán? Wọ́n mọ̀ ṣe báyìí rà já mi tán àti jọ́dẹ̀ wà nígbà gbé mi débẹ̀. Ẹ̀gbọ́n ṣé ń gbọ́? Ń gbọ́. Contract ẹ̀gbọ́n. Sọ̀rọ̀ ń bẹ̀. Wá. Èwo ní jẹ́ contract wedding? Torí ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ o. Bẹ́ẹ̀ sì dàgbà tó yẹ túmọ̀ contract wedding. Ó ga fún yín. Arábìnrin gbé mi débẹ̀ mi mọ́. Báyìí ni ẹni tí wọ́n fẹ́ yẹn ó fẹ́ travel lọ sí ìlú òyìnbó. Okay. So ní airport tó ti fẹ́ lọ ọ ní pé wọ́n máa nídìí pé picture òun àti ìyàwó ẹ̀ so ó sanwó fún wedding yẹn ni kò ṣe pé wọ́n fẹ́ra wọn legit. Ó sanwó fún ni. Ó ẹ̀ṣẹ̀ gbé mi débẹ̀ nù. Ẹ̀ẹ́dẹ̀ ń ṣe bí àsè. English tó kọ́ sọ yẹn ló ń dà lórí contract. Lọ sùn. Okay so tó ń sọ fún mi ní pé àwọn ìjọba wa kò ní dáa fún wọn o. So a tún máa ń sanwó gba
ẹ̀yin gan ẹ kúrò ńbẹ̀ jàre ẹ̀yin gan tí yín gan wà lára yẹn máa ń fọ́nbù gan wà láìtàlà kò tẹ́ yẹ kí tiẹ̀ máa wà pẹ̀lú yín rárá bọ̀ mo kàn máa ń wọ láìgbọ́n mi mọ́ yín lára ẹ ti láhùn jù kíyàn wà kó akágọ́n bá kí ló ṣẹlẹ̀ kí ló dé kò dẹ́ sí pé ẹ̀ lówó iná lọ́wọ́ ó wà lọ́wọ́ yín àmọ́ ẹ ti láhùn jù ẹ máa tẹ̀ síbẹ̀ díẹ̀ kí n gbé yín débẹ̀ bẹ́ẹ̀ kí bóyá ẹ máa ń ṣe nọ́ọ̀mà ni ẹ̀gbọ́n mi wọ́n ti máa padà wá sọ́dọ̀ tí wọ́n máa sùn sọ́dọ̀ yín bọ̀. ara mi dé mọ̀ ṣe báyọ̀ táìpọ̀ ti já mi tán láti ilẹ̀ ni. ṣé gbogbo ẹnu nìyẹn fi ń sọ̀rọ̀ dandan kí n sọ fún yín ní ẹ̀yin ẹ̀mọ̀ ẹ̀tọ́ yín ni dandan kí n sọ fún yín. ọ̀dà tèmi contract ló pè é sí máa kò sí wàhálà ọmọ tó ní ìṣètò sọ fún mi yìí mọ̀ pé wọ́n legit máa gbọ́ lọ́dún ẹ̀ o ò lè fún mi lófo. èmi báyìí èmi ni kọ́kọ́rọ́ tẹ́bá ti ṣe nọ́ọ̀mà sọ̀rọ̀ tèmi ẹ gbàgbé ẹ̀ ẹni tí bá sọ fún báyìí lọ máa ṣe wọn kò jù báyìí lọ ẹ forget kò jù báyìí lọ kí máa fẹ́ fún ẹ báyìí. ẹ ṣe wá ń fọwọ́ para báyìí kí ló ṣe yín. ṣe bọ́ ọ̀ṣà àlákàntì. ẹ tẹ̀ síbẹ̀ 81 071 ẹ má wọrí kó tó délé wàá rí nǹkan kó tó délé má sí ẹ má lọ tẹ wàásù mo kì í ṣe atọrọ jẹ ibi ò pa mí o. ayé àwọn ìjọba yìí mà ti ta o contract rẹ èmi ló sì máa padà ṣẹjẹ ìjìnà ó gbé mi débẹ̀. babe tó wá ní ẹni tí inú ìlú jù láyé the happiest guy on earth. Wow, really? Like serious. At least really imagine mi ni mo jókòó yìí tí mo fọkàn balẹ̀ máa wẹ̀ ọ́ mi wí sexy. Yes. Jókòó with peace of mind. Ó ti pẹ́ tí mo ti ń wọ àrùn ọjọ́ yìí ni I'm so happy today. Well, inú mi náà dùn gan o lórí àti ìrètí ọjọ́ ìní ó ti pẹ́ kí Ọlọ́run wá bá wa ṣe kí n finú ṣoyún kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀ lórí. Agbára náà. Ọbẹ̀. Yes, baby. Ṣé o believe pé Kenny Good kò wá? Ti fẹ́ kò wá? Even classic mo include wọn tó mọ̀ wá. Kọ́kọ́ fún wọn ṣe yìí. Well, babe, there's nothing to bother. Ọlọ́run ló ní kó máa wá. Ó mọ̀ bí tó bá wá gan-an nǹkan mi lè ṣẹlẹ̀. A ti gbàdúrà pé ẹni tó bá máa da pátí wa rí. Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ ayé wà. Bọ̀ wọ́n fowó ránṣẹ́ náà. Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Iṣẹ́ mi sì gbọ́dọ̀ fún ìdúró wọn ni. A ti dúpẹ́ fọ́lọ́run. Ó ní fọ́nà ṣá. Òde bí ti ń fa ní ìjọ, ó ní jẹ́ ìtàn tó ti dìbò. Okay. Ṣé jọlá pẹ̀lú 2 minutes. ọ̀rẹ́ má kàn. Báwo lọ fi sí ẹ? Oh, it was a long one, a very busy one at it. It is written over you. Bẹ̀rẹ̀. Báwo ni díẹ̀? Fine. Jẹ́ kí n bẹ wá omi. Ó ṣe. Night don't fall. Ọkùnrin ṣọ́kùnrin kan fún wọn. No, wọ́n kọ́ ló máa ti gbé ìtumọ̀ ọkùnrin nítorí ìwé ṣe. Ẹ káàsán lé o. Mami, ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàsán. Ṣé dáadáa ni mo bá yín? Dáadáa ni mà. Nítorí pé dáadáa lè wà tó wù bójú ẹ̀ ló ń ṣe ìmúrùn mi.
Ọlọ́run ọmọ yín náà ni mọ́ mi. Ṣó ń yí? Ó yé màá ń ṣe gbọmọ. Ọkọ̀ náà kò ṣe máa ń yí mi. Ẹ jẹ́ kí máa yín wá nǹkan. Má ṣe yọ̀rù wá wá. Nǹkan tó ṣe mí kọ́ ni mo fi nǹkan tí mo bẹ́ẹ̀ bí wá. Ó dùn kò tí mo gbé wa lọ. Ìjòkó padà. Àní torí burúkú o. Torí ti di àkọsílẹ̀ mi rè. Àní dáàmú. Torí kí ló ti ń bẹ gbé wa? Ọ̀rọ̀ máa dà sínú kọ́ọ̀pù ni o. Ọ̀rọ̀ máa mú. Má dà yóò o. Ọ̀rọ̀ máa mú ni o. Bọ̀ mọ́mí ní sùúrù. Ṣé òun nìkan ló máa mú ni àbí àwa méjèèjì láti máa mú? Rárá, ẹ̀yin méjèèjì ni. Orí ìwọ ló lóyún. Orí ìwọ ló lóyún. Àní jẹ́ oníjẹ́ awí. Bọ̀mọ́ mi ṣé kò korò? Mo ò fẹ́ nǹkan tó korò. Súwìtì ni. Súwìtì ló wà ń bẹ̀. Tó gbọ́. Kó máa fọ onílù àbí kó máa fi ṣúgà mú. Wá gbà lọ́wọ́ mi. Mọ́mí ṣé ó lè máa ní wọn bí ó lè lò pẹ̀lú bí tí láàárọ̀ ló bá fẹ́ mu tí láàárọ̀. Ara kó máa fi mú kọ àbí kó máa fi jẹ bànánà. Bọ̀mọ́ mi ṣé mo lè lò pẹ̀lú mi? Pẹ̀lú súwìtì àti ṣẹ̀ngọ̀ ó lè fi máa lò pọ̀. Wá gbà lọ́wọ́ mi jàre. Wọ́n ní wọ́n ló lóyún ni ó lè bóyá àgbà. Ṣoponú ni. Ó fẹ́ kó stress. Dídé kó gba kí lọ́wọ́ mi kó máa ṣe jọ̀lọ́jọ̀lọ́. Dídé jọ. Pẹ̀lẹ́. Tó dìde kó gbé rẹ̀. Ọmọ lè gbé àmì náà, ọmọ lè jump. Máa ra mú díẹ̀ ní mo ní kó dá sínú kíní pọ̀ o. Ọ̀rọ̀ máa ń gbé lọ́wọ́ ẹ̀. Àwọn ọkọ tẹ́yìn mí ìsìngbà ti dájú nìyẹn. Ìgbàdá ẹ̀ bàjẹ́. Wọ́n ṣàdá mi lówó lọ́sẹ̀. Mọ́mí ṣé ẹ máa lè jẹun sìn báyìí? Mi ò jẹun. Mi ò lè jẹ́ kí n sẹ́yìn. Báàbí sẹ́yìn bá máa jẹun. Bòbí kíní yìí máa korò. Èmi náà ti ń bẹ̀rù nǹkan tí mo wù ní pé tó bá ti fẹ́ dà sún mi bí á díẹ̀ ní kòkó Sórí yín pé ṣá. Sórí yín jọ pé. Mo ní kó máa bù sínú kọ́ọ̀pù ọ̀rọ̀ máa mú díẹ̀ ní ó ní ó fẹ́ fi míìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò fi míìtì. Mr. Shegun, about your wife's situation, I'll not try best to her. We try to do our best. Even though we're not around me, she's kankan lọ́wọ́ ni mo wà. So I'll try to pick up push, but more the ability mo be pushing. Why is there that I say yes? I don't want to introduce CS, but I'm going to provide Igbawa. You can introduce them as that relative doctor or something like that. But I would just advise you, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́ tẹ́yìn náà dẹ̀jẹ̀ máa gbàdé lómi náà gbàdé lẹ́yìn náà. I just advise you pé kẹ́ try láti gbé lọlé. Àwọn tó bá jẹ́ àwọn àgbàlagbà ńlé ẹ jẹ́ kó tó wọn létí. They will know what next the right thing to do. Advice ni mo fún yín. Swallow. Ẹ ṣé gan ni mo really appreciate you, doctor. Yeah, you're welcome, sir. Ẹ ṣé gan. Ọ̀rọ̀ yín yé mi, mo dey understand. Màá get vaccine ṣáà tó bá yẹn tẹ̀lé sọ. Ẹ ṣé. Moonlight they shine, but you know light my way. Ọ̀rẹ́, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ìyá kan gbé ọ̀rọ̀ business ẹgbẹ́ kan náà. Báwa ni ara ìyàwó ẹ̀? Ó pẹ̀lú nǹkan tó tẹ̀lé ní kò yọjú sí mi gan-an. Torí o ní bílíìfù pé dókítà ní láti máa sọ fún mi pé kí n lọ tẹ̀sẹ̀ lébù.
kò yé mi à ń bímọ àárọ̀ bí ṣe wá di nǹkan tá à ń tẹ̀sẹ̀ lébò àbí kí ni ìwọ rí sí. bọ̀ ṣé ìwọ mọ̀ pé tó bá ní kéèyàn tẹ̀sẹ̀ lébọ̀ yẹn ó ti di pé nǹkan kùdìẹ̀kudiẹ kan ti wà lára rọmọ bí ìyàwó ẹ̀ nìyẹn. that means pé medically wọ́n jẹ́ kó máa yẹ pàgbára wọn kà mọ́ tó túmọ̀ sí pé o ní láti ṣe ọgbà ọ̀nà tìbílẹ̀ so kí wàá nìkan tí wọ́n plan láti ṣe báyìí. mi ò tẹ̀ tí fún wọn ní any response wọ́n pé màá get back sí wọn ó sì wà lọ́hùn gan. okay and that means pé first thing tomorrow morning I need láti lọ gbé kúrò so tó bá ṣe jẹ́ láàárọ̀ ọ̀la màá wá bá ẹ̀ à lè lọ. ó ṣe gan ni pàdé mi because mo ti ń wo nǹkan tí mo lè ṣe mi ò mọ̀ náà ló jẹ́ tún pẹ́ pé tí n bá tètè bá wọ sọ́bíà wọ́n tún lè ní 1 or 2 advice láti fún mi bọ̀yì tó sọ ẹ náà tó bá ti di àárọ̀ ọ̀la màá pè ẹ́ a máa lọ gbé wálé ó ṣe gan ni pàdé mi. jẹ́ tètè máa lọ sílé èso dàbà lè ti prepare against ọ̀la. màá pè ó bá ṣe wáyé. Àṣẹdálátọ̀run adágbẹ̀yìn ni ó fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Bọ̀dá Lẹ́kọ̀ọ́ ẹ ti ẹ̀gbà mi náà bọ̀dá Lẹ́kọ̀ọ́ lórí búkú òmò kí ẹ Lẹ́kọ̀ọ́ ìwọ jẹ́ kí n sọ̀kan fún ẹ òkú tó sí ẹsẹ̀ ti yọ sílẹ̀. ẹ tó ń sọ òye mi kí ló ṣẹlẹ̀. kò yẹ ibi tí báwo kí ló sọ fún ọ lọ́jọ́ sí onítorí pé táǹtì mi ò bá fẹ́ àwa máa rí nǹkan tó máa fojú ẹ̀ rí ṣé nǹkan ló ti ṣẹlẹ̀ yìí. ẹ tí ì rí kankan ìbẹ́ ilẹ̀ mowó gbà abẹ́ẹ̀kọ́ lẹ̀ mowó gbà ẹ mowó tèmi gbẹ̀mí ṣe ara rẹ̀ dín ẹ tí ì rí kan ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. well done kí ni mo sọ fún ẹ well done o lè máa fojú pé mo kéré wò mí o àmọ́ tá a bá máa padà wá kí ni mo ti fọwọ́ gbáṣẹ́ ẹ̀ fún lè ti gbé nǹkan síbẹ̀ tá a bá máa padà wá kí ni mo sọ fẹ́ tá a bá máa padà wá wait for our return sórí pẹ̀lú ojú ẹ̀ tó ṣe kòǹgbà kò jẹ́ sọ fún ẹ sórí torí bá fún ẹ lóru àwa ni tí eku tó bá gbá etí àwa ni tó bá gé aṣọ wèrè tó máa gé ibà tó bá ṣe mistake àwa ni wà láìsàlàyé wo nǹkan tí a máa fojú ẹ rí èmi àtàntí ibi kan tó máa fojú ẹ rí wo a máa bá ẹ kanlẹ̀ a máa bá tiẹ̀ jẹ́ dànù dànù tán yán. Arámidé. ẹ dẹ̀ máa nà ká mú ṣòro pẹ̀lú orúkọ mi tẹ̀pẹ́ ẹ fẹ́ ṣòfò. ẹ̀gbọ́n náà a máa ń pọ̀rọ̀ lówó mọ̀ láronú. ẹlẹ́dàá mi wá ṣé ìṣe ìwọ ló lọ ṣe iṣẹ́ yìí torí pé mo ti lérí sí wọn tẹ́lẹ̀ àbí ìwọ ló lọ gbèjà mi. ẹ wá o ó ní tẹ́kù bá ń lé mi léré lójú oorun èmi ni mo mọ̀ tí lálàá ti pẹ́ o ó yẹ pé ṣe tó padà sọ̀rọ̀ yìí sí ló lẹ́ òní lè ronú sùn mọ́. bíṣọ̀ bá pẹ́ ni mo fẹ́ pẹ́ sọ. Ikú mọ kàmọ́ ni. Ó máa ti lọ fún wọn. Ọ̀pọ̀ mi ti para ìyàwó ìwọ̀n màá ya. Ìyàwó yín o. Ó fẹ́ bímọ kò wọ́n mọ bí. Ìyàwó èwo? Ṣé ìyàwó bọ̀dá mi tún dé ni àbí ìyàwó bọ̀dá mi? Mi ò ń dẹ́sẹ̀. Ìyàwó èwo ló fẹ́ bímọ? Ìyàwó Ṣẹ́gun. Kí ló ṣe o? Ó fẹ́ bímọ kò wọ́n mọ bí o. Ó dẹ̀ ti sú mi báyìí. Ibo ló wà? Mo lọ wà ń bo ló fẹ́ wà. Ó wà ń lé. Àǹtí mi, kí la máa ṣe sọ̀rọ̀ tó wá ẹ̀jẹ̀ ń wò rán. Kí ni kí wá ṣe? Ẹ̀jẹ̀ ń wò rán. Kí ni kí ṣe? Àǹtí mi, kí ni kí jẹ? Bàbá ẹ jẹ. Bàbá kan náà ló bí wa. Ó ti tó kí ló tó ń pariwo lé mi lórí. Ẹ jẹ́ pariwo. Àǹtí mi, ẹ jẹ́ sọ fún yín ọgbẹ́ inú yín. Tẹ bá gbọ́. Kẹ́nu mi máa pa mí ẹnu tí ń ti kó bá yín. Ó ṣe náà nípa ọjọ́ alẹ́ yín ló wá kó bá yín sí. Tó bá jẹ́ pé ọjọ́ àárọ̀ àbọ̀jọ́ ọ̀sán ló sì ṣe túṣe. Ọ̀la àǹtí mi, kẹ́ rántí ọjọ́ kìíní àná. Àìkújọ́ mẹ́ta àwọn ọmọ ń kọ́. Mo kún gbúrò wọn náà gbúrò gbogbo wa o. Níbo lẹ wá wà?
Okay, ó dáa. Màá sọ fún wọn. Ó dáa, ti gbọ́. Ó dáa. Àdúrà. Ojú ẹ̀ rè kújọ́ mẹ́ta. Mo ti máa ṣẹ̀ṣẹ̀ fi sọ pé ọkọ ẹ fẹ́ ṣe ìyàwó. Ó mọ ọkọ ẹ mọ ìwọ ta ló fẹ́ lọ́dọ̀ mi rí. Olúwaṣẹ́gun tèmi nìkan fẹ́ ṣe ìyàwó. Bá ti bọ́ sígbà tí bá fẹ́ ṣe, màá jẹ́ kó mọ̀ ṣùgbọ́n. Ṣé má ṣe láláriwo ni? Àní ṣe kí ni láriwo? Tó dẹ̀ mọ owó èèyàn tí mo jẹ́, èmi afẹ́fẹ́ ẹ̀yà. Òde mẹ́jọ tí mò ń ṣe gan gbogbo ló máa kógun wọlé. Mi ní ṣe kí ni láriwo. Mi ní ṣe kí ni ló máa jẹ́ kí n rírú ẹ̀. Ó dàbí tí tó yẹ pé iṣu méjì lọ kó wá. Tó tún jà sí ọ̀pẹ òyìnbó. Má bínú ìyá mi kàn fi sọ̀rọ̀ ní o. Mo dẹ̀ tún gbọ́ pọ́n ní ọkọ ẹ ti dáwẹ́ padà sílé. Pẹ̀lú ọkọ mi. Mi ìbú ẹ mo kàn fi ń sọ pé bó ṣe jẹ́. Mo ṣe ń ṣàlàyé fún ẹ. Ṣó gbọ́ ọkọ mi. Má bínú ìyá mi. Bá mi kí wọ́n lé o ṣé o. Ó ń ṣe pé kò fi ṣe bínú. Ó ń bínú ni. Lọ́ọ́ ló máa dárí jì mí. Ẹ̀mí nífẹ̀ẹ́ nínú mi kó bá. Má jẹ́ kẹ́nu kó bá mi. Ọ̀rẹ́ Ṣẹ́gun. Báwo ni kú ọjọ́ mẹ́ta? Tó lè gbọ́ pé ọ̀rẹ́ ẹ̀ fẹ́ ṣe ìyàwó. Àná tí mò ń jáde lọ pé mo fẹ́ lọ gẹ́ẹ̀tì. So mo wá lọ mi fẹ́ kó ṣọ́ọ̀bù mọ́ mi Ṣẹ́gun. So ìtàn wedding ló wá bá mi sọ. So nǹkan tó wá sọ lẹ́yìn ìgbà yẹn mà ó dùn mí mà. Kí ló sọ? Ó sọ pé ìgbà tẹ́mi fẹ́ ṣe wedding tó iṣu méjì lọ kó wá. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ mà. Àǹtí mi lè máa sọ fún ọlọ́mọ yẹn kò tẹ̀lé ara wọn fún ara wọn. Wọ́n ló kọ́ ọ̀rọ̀ tó sọ, ó ti jẹ́ kó kó oṣù méjì wà náà, bóyá ó ti jẹ́ kó ọ̀tọ̀ ọ̀gbẹ́ náà. Kò jẹ́ kó sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ó mọ ọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n ẹjọ́ máa bá mi kìlọ̀ fún wọn. Torí mi ò fẹ́ fi àgbà wọn wọlé mi. Ẹ bá mi. Ẹ ṣe mà. Ọmọbìnrin yọkọ ní àkọlẹ̀ sọ pé àgbàlagbà wọn mọ̀ ọ̀rọ̀ sọ, wọ́n gbọ́rọ̀ sọ díẹ̀. Má fi mí jáde. Mo ń retí ẹ lọ́sọ̀ yẹn. Tẹ sọ fún ọ̀rẹ́ Ṣẹ́gun, ìyẹn àdúrà tó kọjá ń bíbà lọ́jọ́ kìíní àná tẹ kí orí kí ilé bàbá ẹ̀ fún. Tẹni bí ń gbà tó máa ṣèyàwó lọ́jọ́ kìíní àná. Ẹ ṣe kò tó sùn àmọ́ sọ ni. Iṣu méjì, ọ̀gẹ̀dẹ̀ méjì, àtẹyin dídí mẹ́ta lọ́kọ wá sílé wá tó ṣẹlẹ̀ mo sọ fún. Àǹtí mi alẹ́ ìbàjẹ́ ọ̀rọ̀. Ṣé ti rí ẹ ti fẹnu ara yín kó bára? Tí bá fọwọ́ sí gbá ẹ gbà. Ní ilé gbà ló sọ fún mi yẹn. Pé pọ̀ lé mi lórí ìtàgé ọ̀fẹ́ náà mi ni. Àbí wọn mo òṣì gbogbo lélẹ̀. Àǹtí mi ẹ ti gbá mi. Àǹtí mi tí yín máa tó ṣé mo pé nǹkan ló wà tí yín máa tó yẹ. Ẹ ní wá bẹ ṣe máa ń tọmọ yín. Ṣé bàbá alábàbá ẹ máa yẹ? Bàbá kan náà ló bí wa. Ẹ má sáré lórí ọmọ yín. Mo lọ́jọ́ tí mo bá gbọ́ pé ọmọ Ṣẹ́gun nítorí ẹnu ara yín lè fi kó bá ara yín. Ẹ̀yin yẹn asọ̀rọ̀ sọ bótò. Ẹ má tètè sáré abiyamọ lẹ́yìn lẹ́fẹ̀ẹ́ kalẹ̀. Ẹ rí dóòmù bí ọmọ ẹlẹ́dẹ̀. Ẹ jókòó síbẹ̀. Lórí burúkú ọmọ òṣè tí gbogbo ẹ̀jẹ̀ wà bẹ́ẹ̀ kalẹ̀ ọmọ òṣì. Mo ti rọ́ ọmọ ilé ìgan rẹ̀ gbà mí o. Ẹbí ẹ̀kọ́ ṣá ẹbí ẹ̀kọ́. Night don't fall, I still dey think of you. All the roads where I walk out just to reach your truth. Them say love no easy. Ṣé kò tó ṣe yẹn dáa? Ní ọmọ yẹn ní kó bá mi torí Ọlọ́run. Ní kó bá mi níbo ìyàwó ẹ̀ wá. Ẹ ti ẹ̀dúró náà àti mi. Tó o bá ṣe pé àti mi wá bíbá ilé mi ní ìsìn. Tó wà ní kàn kankan. Mummy, kò serious tó bẹ ṣe ń take ẹ yìí. It's just a little sickness. Ayẹyẹ máa yá àti tọ́jú ẹ̀. Tó máa sọ bí àwọn ọmọ ẹ̀. Tó máa sọ
sọ bí àwọn ìdílé níbo ni àwọn ẹwà. Ó wà nílé. Kílẹ̀ ìjọba olówó fún mi olówó ẹ̀jẹ̀ ká máa lọ fún àlọ́. Ẹni bá tèmi jẹ́ torí Ọlọ́run. Ó ti jọ bàbá ó ti tutù ó ti jọ bàbá ìwà fẹ́ jọ káyọ̀ wá jì. Wọ́n kò tiẹ̀ tẹ́tọ̀ ọ̀rọ̀ yìí sí lọ́sì rárá. Dá mi lóhùn o. Àǹtí mi. Àwọn kò mọ̀ fún ìkọ́tún máa pọ̀ sí. Olúwa mi ṣe é kẹ́ sí kẹ́ má sọ dáadé. Fún èmi tí mo jẹ́ yẹ. Ẹ má bínú mọ́ mi. Má bínú, mo ti gbọ́. Kọ́sítọ́mà yín. Ẹgbà mi lórí Ọlọ́run. Àǹtí mi, abẹ́rẹ́ mo dáhùn ẹ̀wọ̀n lọ́wọ́ torí Ọlọ́run kó bá díẹ̀ díẹ̀ ní sùúrù. Ló tiẹ̀ nínú ni mo ń tọ́jú ẹ̀. Tẹ́lẹ̀ sọ́dà àwọn tọ́jú ẹ̀ náà lórí ṣe. Àbí ká gbé. Ẹ kú ẹ̀jẹ̀ ìgbé ẹ sílẹ̀. Ẹsẹ̀ tẹ bá fẹ́ gbé lọ ní báyìí mọ́ mi. Wọ́n mo ṣe pèsè mi láti jọ ìlú ti máa rí kan. Wọ́n sábà tọ́jú ẹ̀ ní. Sórí ìwọ̀n, ọkọ̀ ìyá kọ́ mi yá kò ní sórí búkú ní jẹ gbèsè. Bá mi lọ dúró sí ṣọ́ọ̀bù tí ẹ̀. Ó bá ṣe máa jẹun máa sọ fún mi lórí ṣọ́ọ̀bù. Ẹ wò nígbà tí èyí kan fẹ́ filẹ̀ ṣé àyè tó ṣe pèsè. Ṣé èyí ò lè tọ́jú ìyàwó? Yé ilé máa tọ́jú ìyàwó mi ni. Ẹ má sọ dìjà, ẹ má sọ dìjà. Mo lọ tẹ̀ wọ́n fílẹ̀. Fílẹ̀ tí ẹ̀ wọ́n máa lọ bá mi lọ dúró sí ṣọ́ọ̀bù tí mi. Ẹ wò bá mi lọ bó bá ṣe jẹ́ ẹ̀jẹ̀ kí n. Ayọ̀ bá mi mo ṣe wájú tó ń bọ̀ wà báyìí. Pẹ̀lẹ́ ọkọ mi. Ó ṣàmọ̀ rárá bí èsì. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́. Ọ̀rẹ́, ó bá jẹjẹ kò jẹ́ kí n máa gbó. Sún àlàmà gbọ́ ìṣègùn pàdé. Ìṣègùn máa kọjá. Pẹ̀lẹ́. Ó yẹ kí ilẹ̀ jẹ́ ìgbé. Ilẹ̀. Mímí náà mọ̀ ń tọ́jú ẹ̀tẹ́. Díẹ̀ ọkọ mi díẹ̀ o. Ó ní jẹ́ gbèsè o. Àjà ló lẹ́rù irọ́ ní pẹ́pẹ́ ń pa. Èmi ọmọ onímọ̀dún ìmọ̀dún ọmọ afọlẹ́nu. Ọmọ ewé ìgbàjọ gba pẹ́pẹ́ lílẹ̀ mi rẹ̀ wọn lóko. Ọmọ olúfẹ̀gẹ́ ńlá fẹ̀gẹ́ lílẹ̀ kéètù ràn gbogbo wọn fẹ̀lẹ̀gẹ́ ńlá tó. Arábìnrin, wòmí re kó o tẹ́jú mọ́ mi. Mo fẹ́ kó o ṣàlàyé nǹkan tí ń ṣẹlẹ̀. Láti ìgbà tèmi àtọkọ mi ti fẹ́ ra, mi ò fàyà lọ ayé ẹnì kankan. Àbí. Ẹ kálẹ́ sà. Báwo kújọ́ mẹ́ta? Ẹ sà. Ẹ rántí ojú mi ni. Mi ì rántí ẹ o. Ẹ wò mí dáadáa, ẹ wò mí dáadáa. Ìyàwó àbúrò mi. Yes sir. Yes sir. Kújọ́ mẹ́ta. Yes sir. Àwọn ọkùnrin kọ́. Ó wá sà. Bolówá ti ń bọ̀. Mo ń bọ̀ láti ilé náà ni mo fẹ́ sáré ra nǹkan ní títì bíbá yìí. Pẹ̀lẹ́ o. Yes sir. Kú tọ́jú àbúrò mi. Yes sir. Pẹ̀lẹ́. Yes sir. Ẹ ṣé gan sà, ó dàbọ̀ sà. Yà ó ṣe. Mò ń kúrọ́ nù. Èmi ń Fáyẹmí. Omi tó gùn. Owó ṣòkòtò gẹ́nu rẹ̀ kọlẹ̀. Wọ́n arábìnrin. Ó sì mọ̀ mí dáadáa o. Wípé mò ń mọ̀ mú lómù. Sọ fún sọ́ọ́rí ètùtù tá a ṣe ń gbà tẹ́ déhùn. Akọ̀sẹ̀mí rẹ̀ lónìí. Kó ba lè sọ̀rọ̀. Kó lè jẹ́wọ́ nǹkan tó ṣe. Ó já bí fún kó sọ̀rọ̀. Bí bẹ́ẹ̀ kọ́. Wo késekése lẹ́rí kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Mọ ibẹ̀ fún ọmọ mi tẹ́lẹ̀ ní kó sọ̀rọ̀. Wọ́n náà bá mi gbó dáadáa tá tún ni. Owó má bí. Sọ ọmọ tí ń sọ ọ̀dà kọ́ ọmọ bí tó wà. Èmi tí mo ní wọn ṣògùn àmọ́ tí mo pè yá mi pa lójú oorun. Wo bí bọ́mọ ọ̀rẹ́ mi bá ṣẹ̀mí tí n bá fọwọ́ ra lórí orí rẹ̀ á sì bó tòròrò. Bó bá dọ́mọ̀ ọ̀tá mi ń kọ́. Èmi aláàánú ènìyàn tí ń fi májèlé fún àna rẹ̀ ló ń jẹjẹ. Ṣé nǹkan ń sí ọ ni? Èmi ọ̀dà náà wọ́n jẹ́ kó mọ nǹkan pè láyé. Àwọn ọdún inú yín ọ̀yà kò ṣí sílẹ̀ kedere tẹ́tí gbọ́. Ẹ wọ́n bí ẹ tẹ́jú mọ́ bí. Ìwọ náà máa wo kí ni ṣe bí àfin. Ẹ̀yẹ lẹ́dàá fún ní gẹ̀yìn lòlò tí ń gbé níbi kàlùkàlù. Bàbá fọmọ lójú ayé náà. Bàbá fọmọ lẹ́sẹ̀ àrùn. Ọ̀yà làwọn mi bàtà kí ló ti fẹ́. Ẹ jẹ́ rí. Hello?
No. Last week mo dé sí Nigeria. Okay, no problem. Ẹ jẹ́ kí n pè yín padà. Motu. Èmi ni. Bọ́ọ̀ ni gbogbo ẹ̀. Àdúpẹ́. Motu mìíràn. Stop. Motu. Ló ti rí rùmùrùmù báyìí. Motu. Rùmùrùmù. Ló ti rí rùmùrùmù báyìí. Àbí Motu gbà ẹ̀ kọ́ nìyẹn. Orí pé. Wọ́lá ọkọ mi. So mo fẹ́ sọ fún mi kó ti má rí. Yes, I'm married. Wow, àmì òrò wọ́ yìí dáadáa tẹ́lẹ̀. So ti má rí. Ó dẹ̀ jẹ́ kí n gbọ́ ṣó dáa báyìí. I'm sorry. Stress. No wàhálà. Ajásá. Kóló wá dà. Àbádùgbò yìí ló wà ní. No, but second street yẹn ni mo gbé. Wow, second street ń bí báyìí. Okay, no problem. Ìgbà wo ló wá dé sí Nàìjíríà? Ojú ẹ̀ ló gún régé. Tiẹ̀ náà bad o. Last week mo dé. Fún mi nọ́mbà ẹ̀. 070 070 25 Mhm. 38 00 79. 79. Motu. So, tó bá ní pé mo máa rí ẹ báyìí without ticket, màá ní rọ́ ni o. Ọlọ́run ni. No problem, sir. Ṣé mo lè pè anytime? I will tell you when I'm free when you come. Okay, that's good. No problem, sir. Èmi náà wá wọ́n kú mi bíbá ẹ̀. Ó dẹ̀ ní kò sí ilé, ìyàwó wọn ni mo bá nílé. So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So, I'm asking so anytime, I will use my number to flash with my Nigeria number. So, kó tó rí pé mo padà, ṣó ti yẹ. Gbà síbẹ̀. Akúrú yẹn jó gbà ẹ̀. Ó ti ń ga. Ó dà pé ó ti wọ̀ yìí. Kí ló bó ṣe ń ṣe ẹ́ ló ti wọ̀ yìí. Lábàjọ́ mo sáré tó ń rìn báyìí. Ẹjọ́ ti ga kò ní ìyá mẹ́ta. Wá bí ẹni kó bá gbòmí lọ tó bá ti bímọ. Wo ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé ẹ rí ohun tí ń ṣẹlẹ̀ yìí? Ọjọ́ èèwọ̀ ni. Arábìnrin, ìdílé ọkọ rẹ, tí ń ṣe bàbá ọmọ eléyìí. Ọmọ wípé ẹnikẹ́ni tán bá ti fẹ́ níyàwó kò ní àǹfààní kankan láti fi àyà lu àyà pẹ̀lú ọkùnrin mi. Bẹ́ẹ̀ni, mo mọ̀. Sọ́rí èèwọ̀ tó jẹ́ kò ń ṣe pé bíyá ó bá ọkùnrin kankan ní àjọṣepọ̀ ó jẹ́ èèwọ̀ ni. Àǹfààní tó lọ ṣìlò òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀ nítorí pé kíni ní ìdílé bàbá ọmọ yìí ẹnikẹ́ni tán bá ti gbé níyàwó tó bá tún lọ wá fi àyà lu àyà bí ó jọ ń ṣeré láì mọ̀kànmọ̀kàn ó ní ewu púpọ̀ ìwọ náà sì mọ̀ wò ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ ló máa lọ dúró de òun ló ṣerú tó ṣe wọn kì í ṣe bí yóò ṣàgbèrè nǹkan tó ṣẹlẹ̀ nù. Bàbá tèmi mọ̀ tó jẹ́ wò nídìílé àwọn ọkọ mi ni pé ọkùnrin náà gbọdọ̀ bá mi lálẹ́ bá ti wọlé wọn báyìí. Nǹkan tí bàbá ń sọ náà nìyẹn. Ọ̀gbẹ́ni sọ̀rọ̀ ẹlẹ́nu wọ́yọ̀wọ́yọ̀. Ní sùúrù jàre. Ọ̀pánu rẹ mọ́. Bàbá àbúrò mi kọ́ ló ní inú ẹ̀. Wọ́n bí kò ń ṣe bá oríṣiríṣi èèwọ̀ ló wà. Irọ́ o kò sí pé bóyá ẹni tó bá ṣe ìbásùn ìbálòpọ̀ nìkan ló ṣàṣemáṣe o. Sọ́ọ́rí jẹ́ wí fún ọ. Ògún wò mí. Sọ́ọ́rí jẹ́ wí fún ọ. Mọ̀ bí oríṣiríṣi èèwọ̀ ní ń bẹ ni. Oríṣiríṣi èèwọ̀ ní ń bẹ. Nídìílé ẹlòmíì sọ́ọ́rí tí obìnrin tó bá jókòó sórí àga tọkùnrin mi bá jókòó níbẹ̀ ó ti ṣàgbèrè bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹlòmíì ìdílé ẹlòmíì tí obìnrin bá fi ike lásán tó bá fi mú mi tọkùnrin mi bá fi mú mi ó ti ṣàgbèrè. Ìdílé ẹlòmíì sọ́ọ́rí àwọn ejò àfàyàfà kọ̀ọ̀kan bọ́ọ̀lọ̀ jẹ́ ìdílé ẹlòmíì bọ́ọ̀lọ̀ jẹ́ ìgbín ìdílé ẹlòmíì bọ́ọ̀lọ̀ jájá ìdílé ẹlòmíì bọ́ọ̀lọ̀ jọbọ. Olùkọ́ ń bẹ nígbà mo wà kékeré nílùú àwọn ọ̀rẹ́ mi tá a bá lọ bẹ̀ ẹja bẹ̀ bóyá máa sọ rí làǹlàǹlà rẹ̀ bá a bá ilé mú tá a jẹ́ olúwa rẹ̀ ó pọ̀n nínú yọ̀ bẹ́ẹ̀ mú wí bẹ́ẹ̀ fún ọ ẹsẹ̀ àgẹ̀rẹ̀ tó tanu kò sí kó ṣàgbèrè ẹni tó ti ṣẹnu bẹ́ẹ̀ ni àwọn ọmọ òde òní kọ́lọ́ máa ṣàánú wa láyé yín o ẹ máa ní civilization àbí kílẹ̀ pé kínní wọ́n ti fi balẹ̀ ayé jẹ́ débi pé ìyàwó ilé nígbà
mo wà kékeré wọn bí ọ̀rẹ́ ọtí ní ọkọ ó wà ní ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ mi ni ó máa fẹnu kó lẹ́nu káyì iná là lára ọmọkùnrin ọ̀hún àtàwọn ọmọbìnrin ọ̀hún irú dáadáa wọn nu abẹ́ nìkan ẹ máa dùnmọ́ láyé ìyàwó èmi Fáyẹmí òbí tóògùn ó wà ní nǹkan rìn ọ̀hún gàdí ló fẹnu kó lẹ́nu àwọn òdìmọ́ wọ́n tó fò dànù wọ́n rìn lọ́rùn ní wọ́n rí ní ọmọ èmi mo wí bẹ̀ fún oyún tí ń bẹ́nu rẹ̀ àtọ̀rẹ́ lónìí tí n bá níná ń jó lórí omi ní ìlọ́kẹ́rù rẹ̀ wá. kí wàá ní ọ̀tá lè ṣe báyìí. bẹ́ẹ̀ bá lè ṣe yóò ná yín lọ́wọ́. bí èlò bàbá. ọ̀kadì nǹkan kékeré ni yóò ná yín o adìyẹ funfun akọ 7 pẹ́pẹ́yẹ akọ 7 ẹyẹ ilé akọ 7 kò ì tán kódà á ra ọ̀gà 7 ejò afàyàfà 7 àmọ́ ejò ń onítọ́ máa jẹ́ o ọ̀ká ni o torí rẹ̀ máa ń fẹ́ o tábà ti ṣe rẹ̀ náà sẹ́yìn tábà ti ṣe gbogbo yẹn ó bá tán ètùtù gbà bẹ́ẹ̀ lẹ́bọ̀ fún kẹsì máa wo ìfún rẹ̀ lásán ni mo fẹ́ yọ o tábà ti ṣe àmọ́ òun ní ògbẹ́bọ̀ òun tó bá ti gbé tó gbé lọ sí kòríta mẹ́ta táwọn ìyá mi gbà yóò bí wẹ́rẹ́ bí wúrẹ́ àtàkùn tó ti ń bímọ tiẹ̀ láì ní wọn lára bẹ́ẹ̀ ni wẹ́rẹ́ ní òbí ló bá tán. ṣé bàbá. àmọ́ ṣá bí ò bá lè ṣe tuntun All the roads where I walk are just to reach your truth. Them say love no easy, say make I let you go. But my spirit they shout, say no, no, no. Every sky tells story of your name. Every price still call you the same. If loving you not sin, I go confess. Cause my heart no fit pretend again. I go claim love.